Hallelujah. Hallelujah. Praise the Lord. Ẹ gbàdúrà orúkọ Jésù. Orúkọ ńlá Jésù. Ọlọ́run ìfìjìnlẹ̀ fẹ́ àyàn ọ́. Agbé ọ̀gá fún oore ọ̀fẹ́ tó fún wa láìkan sí. Agbé ọ̀gá fún àǹfààní ńlá. Agbé fún àánú ọwọ́ Jésù lórí ayé wa. Ẹni máa Ísírẹ́lì Olúwa gbọpẹ́. Ìwọ tó ní wa tó mọ̀ wá. Ìwọ tó mọ gbogbo ń pa tiwa. Ìwọ tó ń bá wa ṣe. Ìwọ tó bá wa ń gbẹ́rù ayé wa. Ìwọ tí òjò wọ̀ wá lọ́rùn. Ẹni máa Ísírẹ́lì ó mọ̀ ṣeun. Jésù Olúwa gbọpẹ́. Kábíyèsí rẹ̀ ìwọ la tọ̀ wá láàárọ̀ yìí. Olúwa náwó agbára ńlá. Ọwọ́ ìṣẹ́gun rẹ̀ Olúwa náà jáde. Ọwọ́ òkú rẹ̀ èyí tí ń tú ìdè tí ń dá ire padà fún ayé ẹni. Ọwọ́ tí ń fún ayé ẹni láṣeyọrí Olúwa náà jáde.
ọwọ́ tí ń gbé ogun mì Olúwa nà jáde, ọwọ́ ńlá tí ó fi ṣeré bàbá Olúwa nà jáde, ọwọ́ ìṣẹ́gun rẹ Olúwa nà, ẹni máa Ísírẹ́lì Olúwa nà, Olúwa náwó ìṣẹ́gun rẹ, Olúwa náwó ògo rẹ járe ọ bàbá, a ó sì gbé ọ̀gá, a ó sì yìn ọ́ lógo láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín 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 lórúkọ Jésù. Mo lọ́run fẹ́ kó gbé Jésù ga nínú ọkàn rẹ sẹ́, mo fẹ́ kó yìn, mo fẹ́ kó yìn nínú ọkàn rẹ láàárọ̀ yìí, mo fẹ́ kó gbé ga nítorí pé ó jí Ọlọ́run, fẹ́ kó gbé ga nítorí pé ó fún ọ láǹfààní ńlá láti mójúbọ rẹ̀, ọba tó mú ọ tó sọ ọ́ di alààyè ọkàn, ọba tí òjò sọnù, òun náà ló kó gbé ga láàṣálẹ́ ní àárọ̀ yìí, fẹ́ kó yìn nínú ọkàn rẹ. Jésù ṣe o, wólẹ̀ fún sẹ́, fẹ́ kó júbà rẹ̀ fún orí ọ̀fẹ́, fẹ́ kó júbà rẹ̀ fún ọwọ́ àánú ńlá, fẹ́ kó júbà rẹ̀ fún ọwọ́ ògo, fẹ́ kó gbé ga nítorí pé ó jí Ọlọ́run rẹ ni. Jésù mi ò ṣe o, Jésù mi mo yìn ọ́, Jésù mi mo gbé ọ ga, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Jésù ṣe o, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Tí ọkàn mi dìde láyọ̀, kọrin f'Olùgbàlà, ọlá rẹ̀ bí orin mi, ṣeun fara tí ìkòtò orí mo ṣègbé ní ṣubú, orí mo ṣe gbé ní ṣubú, síbẹ̀ ó fẹ́ mi láfẹ̀tán, síbẹ̀ ó fẹ́ mi láfẹ̀tán, ó yọ mí ní oṣù mi, ó yọ mí nínú oṣù mi, ìṣeun òfẹ́ rẹ ti pọ̀ tó, ìṣeun fẹ́rẹ́ tí kò tó, ogun ọ̀tá dìde sí mi, ogun ọ̀tá dìde sí mi, ayé àṣetì dènà mi, ayé àtẹ̀sí dènà mi, ó mú mi la gbogbo rẹ̀ jà, síbẹ̀ ó mú mi la gbogbo rẹ̀ jà, ṣé mo fẹ́rẹ̀ ti pọ̀ tó, ṣé mo fẹ́rẹ̀ sí pọ̀ tó, nígbà tí yọ̀nùdé bá sọ sẹ́mà, yọ̀nùdé bá wọ́ sánmà, tó ṣújú tó sàrà, tó sì dí ó sàrà, ó dúró tì mí láàrin rẹ̀, ó dúró tì mí láàrin rẹ̀, ṣé wọn ò fẹ́rẹ̀ ti dára tó, ṣé wọn fẹ́rẹ̀ ti dára tó, gba gbogbo lọ́kàn ẹ̀ṣẹ̀ mi, gba gbogbo ẹ̀ṣẹ̀ mi, fẹ́ yà lẹ́yìn Olúwa mi, fẹ́ yà lẹ́yìn Olúwa mi, ṣùgbọ́n nígbà tí mo ti gbàgbé rẹ̀, ṣùgbọ́n bí mo tilẹ̀ gbàgbé rẹ̀, ṣé wọn fẹ́ rẹ̀ kí ẹ̀, ṣé wọn fẹ́ rẹ̀ kí ẹ̀, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́, ìwọ ọkàn mi dìde láyọ̀, kọrin s'Olùgbàlà, ọlá rẹ̀ bí orin mi, ṣeun fara tí kò tó.
dúpẹ́ lọ́wọ́ Jésù láàárọ̀ yìí. Oní ìtọ́jú mi lèmi ń fọpẹ́ fún. Óyá ọwọ́ rẹ̀ dà. Onítọ́jú ayé mi lèmi ń fọpẹ́ fún. Ẹni tó ní mi lèmi ń fọpẹ́ fún. Ẹni tó dọ́mọ mi sí lèmi ń fọpẹ́ fún. Ọba tó jí mi láyé tó fi mí sáyé ara mi sẹ́. Onítọ́jú mi lèmi ń fọpẹ́ fún. Ọlọ́run ńlá èmi fi gbogbo ọpẹ́ fún sẹ́. Onítọ́jú ayé mi lèmi ń fọpẹ́ fún. Ta ló fi fún sẹ́? Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Onítọ́jú mi lèmi ń fọpẹ́ fún. Kò má jẹun lójú ẹkún. Rárá, kò má jẹun rẹ̀ kẹ́ ò ṣe ó jàre. Láyọ̀ èmi àti ilé mi wá sẹ́. Onítọ́jú mi lèmi ń fọpẹ́ fún. Ọba tí ò jẹ́ kógun ayé borí ayé rẹ̀. Ọba tí ò lo ìdààmú láyé. Ọba tó pèsè ohun gbogbo lórí ayé rẹ̀ nù. Ọba tí ò fi ẹ́ sílẹ̀. Ọba tí ò lo ìdààmú láyé. Óyá onítọ́jú mi lèmi ń fọpẹ́ fún. Onítọ́jú ayé mi sẹ́. Ẹni tó pọ̀ nípa tágbára lèmi ń fọpẹ́ fún. Onítọ́jú mi lèmi ń fọpẹ́ fún. Kò má jẹun lójú ẹkún. Rárá bàbá, kò má jẹun rẹ̀ kẹ́ ṣe ó jàre. Láyọ̀ èmi àti ilé mi wá o. Onítọ́jú mi lèmi ń fọpẹ́ fún. Gasa oníkólúgbà lọ́wọ́ Ọlọ́run aláyé. Ó ṣeun ẹ ṣé gan. Ẹ ṣé gan lórí ayé mi mo fi ṣẹ́. Òye má ti dáre. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláyé. Ẹ ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mo dúpẹ́ o. Ẹni bá mọ òrè rẹ̀ kó bá mi gbé Jésù ga. Èmi mọ ògo rẹ̀ kó gbé Jésù ga. Ẹni bá mọ òrè Jésù kó bá mi gbé Jésù ga. Dúpẹ́ lórí ọmọ rẹ nù. Ọba tó ń ṣe, ọba tó fún ọ láǹfààní ńlá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Kábíyèsí rẹ Olúwa. Ọba tó fi malẹ̀ ṣàjọ ìrora. Kábíyèsí rẹ Olúwa. Ọba tó fi malẹ̀ ṣàjọ ìrora. Kábíyèsí rẹ Olúwa. Ọba tó fi malẹ̀ ṣàjọ ìrora. Kí ló fi malẹ̀ ṣe? Ó fi malẹ̀ ṣàjọ ìrora. Arúgbó ọjọ́ ó fi malẹ̀ ṣàjọ ìrora. Ìmálẹ̀ ayé ó fi malẹ̀ ṣàjọ ìrora. Ọba ńlá ó fi malẹ̀ ṣàjọ ìrora. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Kábíyèsí rẹ Olúwa. Ọba tó fi malẹ̀ ṣàjọ ìrora.
sọ̀rọ̀ mọ́yẹ̀ ó fi ìmọ̀lẹ̀ ṣaṣọ búra. Bàbá mo dúpẹ́ ó fi ìmọ̀lẹ̀ ṣaṣọ búra. Ó fi ìmọ̀lẹ̀ ṣaṣọ búra. Dúpẹ́ ọba tó jẹ́ ìmọ́lẹ̀ fún ọ. Ayé fẹ́ kó rí inú òkùnkùn ní Ọlọ́run ní ọmọ gbà. Dúpẹ́ lọ́wọ́ Jésù mọ̀ ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù mọ̀ ṣeun lórí ayé mi. Kábíyèsí mo yìn ọ́. Jésù ṣeun. Jésù ṣeun. Olúwa ẹ ti tóbi tó. Olúwa ẹ ti tóbi tó. Ọ̀run kò gbà yín, ayé kò gbà yín. Olúwa ẹ ti tóbi tó. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olúwa ẹ ti tóbi tó. Olúwa ẹ ti tóbi tó. Ọ̀run kò gbà yín, ayé kò gbà yín. Olúwa ẹ ti tóbi tó. Olúwa ẹ ti tóbi tó. Olúwa ẹ ti tóbi tó. Ọ̀run kò gbà yín, ayé kò gbà yín. Olúwa ẹ ti tóbi tó. Ó tóbi jù. Olúwa ẹ ti tóbi tó. Olúwa ẹ ti tóbi tó. Ọ̀run kò gbà yín, ayé kò gbà yín. Olúwa ẹ ti tóbi tó. Ọba tó tóbi ju ohun gbogbo lọ. Jésù mọ̀ ṣeun láàárọ̀ yìí ó. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún orí ọ̀fẹ́ tó fún ọ. Orí ọ̀fẹ́ ni kí èèyàn wá síwájú Olúwa. Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ ọ́n. Ọba tó mú ọmọ náà yìí. Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ ọ́n. Kí èèyàn wá síwájú Ọlọ́run, orí ọ̀fẹ́ ni o. Ọ̀pọ̀lọpọ̀ ń ṣe nǹkan àìríra. Wọ́n sì ń gbogbo ọkàn ṣe. Ẹni tí ń bùtọ̀ màlúù orí. Ẹni tí ń bùtọ̀ màlúù orí. Ẹni tó ń tẹríba fún ohun tí ò tọ́, tó sì ń pè lọ́run Ọlọ́run rẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run fún ọ láǹfààní láti mọ Ọlọ́run yìí. Jésù sọ pé ó ní èmi ní ọ̀nà. Gbọ́ Jésù ó ní èmi ní ọ̀nà. Kò sọ pé ó ní èmi ní ọ̀nà àti òtítọ́ àti ìyè. Ọba tó jẹ́ kó mọ̀nà. Ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ ìgbà is a matter of time. Gbogbo a máa mọ èyí tó jẹ́ bẹ́ẹ̀. Àkókò ní ẹni tó ti kú ní ti mọ̀. Ẹni tó kú ní sì ti mọ wọ̀sọ́ọ̀pù. Bẹ́ẹ̀ ni ó ti mọ what is going up. Ṣùgbọ́n ìwọ tó ṣì wà láyé, orí ọ̀fẹ́ lá ló fún ọ láti mọ̀ ọ́n. Ìwọ tó sì mọ̀ náà, ò bá tètè sá kó lájú rẹ kó mọ̀ kíákíá. Ọlọ́run mo gbé ọ̀gá láàárọ̀ yìí. Ọba tí ò jẹ́ ń sọnà, tí ò jẹ́ ń ṣìnà. Jésù ó máa ṣeun. Wọ́n tó fún mi ní àǹfààní ńlá láti mọ̀ ọ́. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Olúwa ṣeun.
Ọlọ́run mi ó máa ṣe, Ọlọ́run mi ó máa ṣe, ẹni tó lágbára lórí ayé mi ó ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Ẹ ká sọ fún Jésù, abárí gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá èyí tí ò ń jẹ́ ń rí ọ, abárí gbogbo agbára tí ò ń jẹ́ ó bá ayé mi pàdé, abárí gbogbo ìṣe mi tàbí ìwà mi èyí tí ò ń jẹ́ ó fọhùn lórí ayé mi láàárọ̀ yìí, abárí gbogbo ẹ̀ṣẹ̀ ràn mi èyí tí ò ń jẹ́ ń gbóhùn lọ́wọ́ Jésù, gbogbo agbára tí ò ń jẹ́ ó fọhùn lórí ayé mi tó pọ̀ nípa tágbára. Ẹ ká sọ fún Ọlọ́run, Olúwa dárí àṣírí mi jì mí, àánú rẹ kó gbà mí láàárọ̀ yìí. Ẹ ká porúkọ Jésù dáadáa, Olúwa dárí àṣírí mi gbogbo jì mí, àánú rẹ kó ṣògo lórí ayé mi. Porúkọ Jésù dáadáa níbi tó wà sẹ́, Ọlọ́run jọ̀ọ́ kó dáríjì, kí àánú rẹ kó ṣògo lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa fàánú rẹ gba ayé mi ni, Olúwa fàánú rẹ gba ayé ọmọ mi ni, àánú kó ṣògo lórí ayé mi, àánú agbára rẹ kó wá mi rí, àánú agbára rẹ kó ṣe tèmi fún mi láàárọ̀ yìí, àánú agbára rẹ kó yanjú ọ̀rọ̀ ayé mi ni. Ẹ porúkọ Jésù bí tẹ́ wá sẹ́, ó yá àánú rẹ mo tọ̀ wá, àánú rẹ mo wá wá, àánú rẹ mo tọ̀ wá. Ọlọ́run béèrè fún àánú Ọlọ́run, kí àánú kó bọ́ ọ pàdé, ayé mi jó rí àánú gbà, orí mi kó gbárí láàárọ̀ yìí. Olúwa ṣàánú fún mi gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ bàbá. Sọ fún Ọlọ́run kó ṣàánú ayé ẹ tọmọtọmọ. Olúwa ṣàánú ayé mi tilétilé, Olúwa ṣàánú ayé mi sẹ́, ayé mi jó rí gbà, ayé mi jó rí gbà, ayé ọmọ mi jó rí gbà, iṣẹ́ mi jó rí gbà, ilé mi jó rí gbà. Àánú ni jẹ́ ń rá àánú rẹ bàbá. Porúkọ Jésù dáadáa, ó lè mú ṣàánú fún ẹni tí òun ó ṣàánú fún. Bó bá ti wù ní ó ṣe, ó wá kọ ẹni tí ó mú. Bó bá ti wù ní ó ṣe, ó wá kọ ẹni tí ó dá dúró. Gbè lọ́wọ́ Ọlọ́run kó ṣàánú ayé rẹ láàárọ̀ yìí. Olúwa ṣàánú ayé mi ni, Olúwa ṣàánú iṣẹ́ mi ni, Olúwa ṣàánú ilé mi ni. Porúkọ Jésù dáadáa, Ọlọ́run kó ṣàánú rẹ ni, ayé mi jó ra àánú lágbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀yin tẹ́ wà lórí showers of blessing, ẹ kó ṣàmì. I want to see whether that thing is working. Ẹ̀yin tẹ́ wà lórí showers of blessing, gbọ́ tó bá ń gbọ́ mi lórí showers of blessing, ẹ kó ṣàmì dáadáa, ṣàmì. Ẹ ká pé orúkọ Jésù. Ọlọ́run má jẹ́ ń gbé tèmi lọ bẹ́ẹ̀, bá ń fòpin sí. Olúwa má jẹ́ ohun tí mo gbé wá, má jẹ́ ń gbé lọ bẹ́ẹ̀. Ohun tí mo gbé wá, má jẹ́ ń gbé lọ bẹ́ẹ̀. Gbogbo ẹrù ayé mi Olúwa sọ̀. Every load of my life, every load that I'm carrying, every load upon my life, gbogbo ẹrù ohun tí mo gbé wá, ohun tí mo tọ̀ wá fún jẹ́ ó ní ìyanjú. Gbogbo ẹrù ayé mi Olúwa bá ń sọ̀. Olúwa bá ayé mi pàdé lọ́nà ìyanu. Ẹ̀yin ogun ọ̀run o, ó yá ẹ fi òpin sí ìdààmú mi láàárọ̀ yìí. Mo ní ọ̀pọ̀lọpọ̀ yóò ronú sùn ni, yóò ronú sùn, ìrònú ló gbé sùn. Ìgbò bá tún jí lára tó gbé ẹ̀mí ẹ̀dùn ìgbà lójú oorun ló ti rántí, yóò fò dìde lálálá ni. Ẹ porúkọ Jésù. Ọlọ́run ohun tí mo gbé wá láàárọ̀ yìí yóò ní ìyanjú, yóò ṣeé ṣe fún ayé mi. Lọ́wọ́ ẹni tí agbára ń ṣàn, ọwọ́ tí rẹ̀ ń ṣàn lọ́wọ́ rẹ̀, èyí tí ń ṣe Ọlọ́run. Ọlọ́run láàárọ̀ yìí yóò ṣeé ṣe fún ayé àwọn ọmọ mi. Tó o bá bá mi ṣe, ta ló tún fẹ́ ṣe? Yóò ṣeé ṣe fún mi. Orúkọ Jésù dáadáa níbi tó wà. Ọlọ́run láàárọ̀ yìí mo fẹ́ kó jẹ́ ó ṣeé ṣe fún mi. Ẹ̀yin ogun ọ̀run ẹ fààyè gbà mí. Ẹ jọ̀ọ́ bọ́ sí fún ayé mi láàárọ̀ yìí. Ọ̀run tí mo gbé wájú ó ní ìyanjú. Orúkọ Jésù nananda bakari abakaferi ausata. Orúkọ Jésù kó ṣeé ṣe fún ayé rẹ láàárọ̀ yìí. Ó yá ọmọ Ọlọ́run gbàdúrà. Níbo ló wà? Yóò ṣeé ṣe fún ayé ọmọ mi láàárọ̀ yìí. Orúkọ Jésù dáadáa yóò ṣeé ṣe fún mi láàárọ̀ yìí. Ẹni tó pọ̀ nípa ti agbára, mo ní ó yá fààyè gbà mí. Orúkọ Jésù fààyè gbà mí. Orúkọ Jésù dáadáa kó fààyè gbọ́. Olúwa yóò ṣeé ṣe fún mi láàárọ̀ yìí. Ó yá sọ fún Jésù bí tó wà sẹ́.
ẹni tó pọ̀ nípa àti agbára ẹ̀yin ogun ọ̀run ẹ fààyè gbà mí ohun tó lé mi wájú ó ní ìyanjú orúkọ Jésù sẹ́ ohun tó mú mi tọ̀ wá bá ń dá sí orúkọ Jésù Olúwa ṣẹ́gun ayé mi kalẹ̀ ọmọlọ́run lanu kó gbàdúrà kó fọ̀rọ̀ rẹ lọ̀ Olúwa ṣẹ́gun ayé mi kalẹ̀ yẹ ìdààmú mi dópin orúkọ Jésù dáadáa ọ̀rọ̀ mi jó ní ìyanjú màsíra bàkàfà ó sàtáyàbò gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wẹ orúkọ Jésù Ọlọ́run fi òpin sí ìdààmú mi put an end to all my trouble Olúwa fòpin sí ìdààmú ayé mi má jẹun wá lásán má jẹun wá lásán má jẹun gbàgbà náà dùà ẹ̀yin ogun ọ̀rẹ́ gbà mí mo sátọ̀ wá bàbá I run to you God deliver me bá ń ṣẹ́gun tí ń lé ayé mi ká bá ń ṣẹ́gun ogun tí ń dààmú mi ní orúkọ Jésù àní orúkọ Jésù mi kárí àbàká fàtórí àhóǹtarí àbàkáyà ẹ pé orúkọ Jésù ìdààmú mi jó dópin ó yá ọmọ Ọlọ́run gbàdúrà orúkọ Jésù dáadáa ń bi tó wà ó yá orúkọ Jésù mi tẹ́rí àbàkátá àbàkápá ó yá ẹ̀yin ogun ọ̀run ẹ dìde sí ọ̀rọ̀ mi orúkọ Jésù mi tẹ́rí àbàkáfà tàtà àbà ó yá orúkọ Jésù ó yá gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá ẹ pé orúkọ Jésù Ọlọ́run jọ̀ọ́ fún agbára fà mí jáde ọmọ Ọlọ́run fà mí jáde ọmọ Ọlọ́run fà mí jáde nínú kòtò ìṣòro tọ́ta jù mí sí ọmọ Ọlọ́run fà mí óyá fà mí jáde ọmọ Ọlọ́run fà mí jáde báyé mi jáde sá nínú kòtò ìṣòro tọ́ta jù mí sí ọmọ Ọlọ́run fà jáde óyá báyé rẹ kó jáde tọmọtọmọ tíṣẹ́ óyá lórí ọmọ rẹ kó jáde o òwúrọ̀ dààmú mọ́ lórí iṣẹ́ rẹ ni o bàbá mi má fà mí jáde ọmọ Ọlọ́run fà mí jáde ọmọ Ọlọ́run fà mí jáde nínú kòtò ìṣòro tọ́ta jù mí sí ọmọ Ọlọ́run fà ó yẹ ọ̀nà àbáyọ mi là fà mí jáde ọmọ ó yẹ òtò òdòdó ráyé fà mí jáde ọmọ Ọlọ́run fà mí jáde nínú kòtò ìṣòro tọ́ta jù mí sí ọmọ Ọlọ́run fà mí jáde ayérayé fún mi jáde o ọba ńlá kó fàyè rẹ jáde tọmọtọmọ kóró kó gbàdúrà tó wà óyá lórúkọ Jésù fún jáde o lórúkọ Jésù fún mi jáde o lọ́wọ́ ìdààmú lórúkọ Jésù màmá mi jáde o lọ́wọ́ wàhálà lórúkọ Jésù fún àwọn èèyàn jáde o lọ́wọ́ àṣetì óyá o bàbá mi má óyá o lórúkọ Jésù óyá ń tó pọ̀ nígbà dágbára óyá o lórúkọ Jésù óyá Ọlọ́run ńlá o bàbá mi má bàbá fà mí jáde ọmọ Ọlọ́run fà mí jáde jẹ́ ń bọ́ lọ́wọ́ ogun mi fà mí jáde ọmọ Ọlọ́run fà mí jáde nínú kòtò ìṣòro tọ́ta jù mí sí ọmọ Ọlọ́run ó yá lórúkọ Jésù fà mí jáde ọmọ Ọlọ́run fà mí jáde fún mi bọ́ fà mí jáde ọmọ Ọlọ́run fà mí jáde fún mi jáde o tọ́ta jù mí sí ọmọ Ọlọ́run fà mí jáde alágbára gíga o bàbá mi má
nínú kùtùkùtù kọ́ta ní lẹ́sí ọmọ ọlọ́run fà mí jáde. Kábíyèsí fún mi gbọ́ o, kábíyèsí fún mi jáde, kábíyèsí fún mi ṣẹ́gun alágbára o, fà mí jáde ọmọ ọlọ́run fà mí jáde, fà mí jáde Olódùmarè fà mí jáde nínú kòtùkùtù lọ́ta mi sí ọmọ ọlọ́run fà mí jáde. Ẹ porúkọ Jésù. Olúwa má jẹ́ n rì sínú ẹ̀rẹ̀ ayé, Olúwa má jẹ́ ẹ̀rẹ̀ ayé gbé mi mì, Olúwa fà mí jáde lọ́wọ́ eléyìí tí mo wà yìí. Omi eléyìí tó wà lé ọmọ tó jù ẹ rí, mo ní ọmọ eléyìí tó wà ọmọ tí ojú rẹ ń rí, ọmọ àjọ tó ti ń wá. Ẹ porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run ẹ mú mi jáde tọmọtọmọ, tilétilé ni kẹ́ ẹ mú mi jáde, tẹbí tará ni kẹ́ ẹ mú mi jáde. Ẹ fà mí jáde láàárọ̀ yìí. Ẹ porúkọ Jésù dáadáa. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun mi o, mo fẹ́ bọ́ lọ́wọ́ ìdààmú yìí, mo fẹ́ bọ́ lọ́wọ́ àrọ́kọ yìí, mo fẹ́ bọ́ lọ́wọ́ àríwé ìgbélu yìí. I want to be free lọ́wọ́ ogun yìí. Mo fẹ́ bọ́ tilétilé, mo fẹ́ bọ́. Porúkọ Jésù dáadáa mi tó wà. Ẹ jẹ́ n jáde, ẹ jẹ́ n jáde. Ẹ má jẹ́ ogun yìí gbé mi mì, ẹ má jẹ́ n wà ń bẹ̀. Ẹ porúkọ Jésù dáadáa. Manoya débò kó fàlíà ròdẹ́rì àkàfẹ́rò dàkàbò. Porúkọ Jésù dáadáa mi tó wà ní. Oya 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 oya. Porúkọ Jésù sẹ́. Oya oya gbàdúrà. Ẹ jẹ́ n bọ́ lọ́wọ́ ogun mi. Ẹ porúkọ Jésù. Ẹ fà mí jáde lọ́wọ́ eléyìí tí mo wà. Mo ní ọmọ tójú rẹ̀ rí ní eléyìí tó wà yẹn, o sì mọ ibi tó wà. Ẹ porúkọ Jésù dáadáa. Ẹ ń dèrè bò kọfọ́rí àbá. Ẹ jẹ́ n jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tí o ti ṣe àpẹẹrẹ àyẹn ṣe pápápá. It's our duty to do that. Kò sákòókò eré mọ́. Hallelujah. There's no time to play anymore. You have responsibility. Hallelujah. Ìwọ tí o ti ṣe pápápá. Ẹ kò porúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ ìdààmú ayé mi. Olúwa gbà mí lọ́wọ́ ìdààmú mi. Má jẹ́ n dààmú mọ́. Ohun tó ń rántí tí ẹ̀rù ń bọ̀ sí, ohun tó ń rántí tẹ́rù àtó bà ọ́ gàgàgàgàgàgà. Òkò bá rántí ibi tó wà pé ẹ̀rù àtó mú ẹlòmíràn gá sá lọ tọ́lẹ̀tì ní pápápá kíákíá. Ẹlòmíràn ọkàn àtúndúlò òkè. Wọ́n ń bọ̀, ọjọ́ ń lọ. Báwo ni ó ṣe ṣe báyìí? Ẹ pé Olúwa gbà mí. Ọlọ́run mo fọ̀rọ̀ ayé mi lọ. Olúwa mo fọ̀rọ̀ lọ. Sọ fún bẹ́ẹ̀. Ọlọ́run mo fọ̀rọ̀. Kí má bàa jìyà, mo ṣáà fọ̀rọ̀ lọ. Kí má bàa dààmú, kó má bàa ṣẹlẹ̀, mo ṣáà fi ọ̀rọ̀ ayé mi lọ. Ọlọ́run ló ní kí n bọ́ sọ, mo fọ̀rọ̀ lọ. Olúwa dìde sí ọ̀rọ̀ ayé mi fún mi. Ó yá lanu kó gbàdúrà. Olúwa dìde sí ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi fún mi. Má jẹ́ n dààmú. Ẹ porúkọ Jésù mi tẹ wá sẹ́. Ó yá ẹyẹ tó pọ̀ nígbà dágbára. Ó yá dìde nítorí ọ̀rọ̀ mi. Rí àgàbàgàbàgàbà lè sọ́ndìrì bò kò parí ẹ̀ bọ̀. Mo fọ̀rọ̀ ayé, mo ṣáà fi ọ̀rọ̀ mi lọ. Wọ́n náà ní kí n bá ọ sọ. Ó ní ẹ ké pè mí, èmi ó dá yín lóhùn. Ẹ ké pè mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹni tó nẹsẹ̀ jáde sórí ọ̀rọ̀ ayé mi, Olúwa bá ń kọlù láàárọ̀ yìí. Ẹni tó nẹsẹ̀ jáde, ẹni tó nẹsẹ̀ jáde. Ẹsẹ̀ mò ń wò yìí o. Ẹni tó nẹsẹ̀ jáde, ẹni tó nẹsẹ̀ jáde. Ẹsẹ̀ mò ń wò yìí. Ẹsẹ̀ méjì rèé tán náà jáde yìí. Ẹni tó nẹsẹ̀ jáde nítorí ọ̀rọ̀ mi, Olúwa bá ń kọlù. Bẹ́ẹ̀ kó gbàdúrà kó má fààyè rẹ̀ mutí. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀tá ti fààyè rẹ̀ mutí. Gbígbóná ganan mú. Ọmọ tí èèyàn kan fààyè èèyàn mutí. Ayé ò ní fààyè rẹ̀ mutí o. Wọ́n bá fi mutí gbígbó rọ́ọ̀ṣì ẹ̀ náà mú.
gbogbo náà ni ó gbàdúrà dáadáa kí wọ́n fààyè rẹ mutí o wọ́n fi mutí gbóná ẹ po orúkọ Jésù dáadáa bí tó wà ó yá ẹni tó nẹsẹ̀ jáde nítorí ọ̀rọ̀ mi Olúwa bá ń kọlù ú alágbára tó dìde sí mi Olúwa bá ń kọlù ú alágbára yìí ò lágbára orí bẹ́ẹ̀dì rẹ ló wà ó bá sùn báyìí ibi tó sùn sí ló bá ara rẹ ọ̀pọ̀lọpọ̀ bá sùn báyìí wọ́n mọ ibi tó ti ń bá ara wọn ẹ po orúkọ Jésù máì màkáyà ẹni tó dìde nítorí ọ̀rọ̀ mi ẹni tó nẹsẹ̀ jáde nítorí ayé mi ó yá ẹ̀yin ogun ọ̀run ẹ bá ń kọlù alágbára yìí alágbára tí kì í gbọ́ kì í gbà ẹni tó lóun fẹ́ fayé mi mutí ó yá ẹni tó lóun fẹ́ gbọ́n mi mọ́ ẹ po orúkọ Jésù Olúwa bá ń kọlù ẹ po orúkọ Jésù bí tẹ wá sẹ ẹni tó dìde tó jù mí lọ ó ní Dáfídì ní pé ó ní kó Olúwa kó gbà wọn lọ́wọ́ agbára tó ju òun lọ sàmì agbára kan máa ń ju èèyàn lọ ẹnìkan wà tó ṣùgbọ́n Ọlọ́run ju gbogbo rẹ̀ lọ ẹ po orúkọ Jésù dáadáa ìwẹ́lẹ́dà mi dìde nítorí abakafáàlì kàtàyàbò ó yá ń bolo wà láàárọ̀ yìí ẹ̀yin ogun ọ̀run ẹ dìde sí ẹni tó dìde sí ayé mi ẹni tó nẹsẹ̀ jáde ayabakafa toriabo and the bokofari that Lord should arise to fight for your battle. Let God arise. Ó yá po orúkọ Jésù dáadáa. Ó yẹ dìde nítorí ọ̀rọ̀ mi. Ó yẹ dìde nítorí ọ̀rọ̀ ayé mi. Ẹni tó nẹsẹ̀ jáde nítorí mi. Ní orúkọ Jésù. Alágbára ènìyàn. Èyí tó dìde. Alágbára ènìyàn. Èyí tó dìde. Alágbára ènìyàn. Èyí tó kọjá tó dìde sí mi. Alágbára ènìyàn èyí tó kọjú sí mi. Alágbára ènìyàn tó gbógun tì mí. Alágbára ènìyàn tó gbógun tì ayé mi. Aya bàbá kàtàyàbà. Ẹni tó lóun ò ní gbà. Ẹni tó lóun ò ní jẹ́ ó ṣeé ṣe. Ẹni tó ní kí n fò kí n nìṣó. Ẹni tó ní kó òun ti dó sójú ọ̀nà eré mi. Ó yá. Abatẹnijẹ́. Ayíre dànù. Ẹni orúkọ Jésù agbógun tì ayé ẹni. Alénika. Alénimádẹ́yìn ènìyàn. Abarejẹ́. Asọ̀rẹ́ dànù. Ẹ pe orúkọ Jésù. Agbára kò ṣeé ṣe gbogbo ìka èèyàn tí ò fẹ́ fún mi ó yá po orúkọ torí kó mọ́ máa dààmú mo ṣàfọ̀rọ̀ ayé mi lọ́ọ́ ó yá Olúwa bá ń kọlù gbàgbà lọ́wọ́ ọ̀tá mi Olúwa bá gbára wọn jẹ́ láàárọ̀ yìí gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá ó yá o mo ní the virtue of ibi tó ti jáde ló fi múra ló fi gbàdúà àní bíbélì tó gbójúlé gangan tó dìbò fún ó ní kó dìde sẹ́ẹ̀ bíbélì gangan tí wọ́n gan gbójúlé bíbélì gangan tí wọ́n gan gbójúlé tó gbójúlé gangan ni kó múra dáadáa ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ ogun ọ̀run sọ ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ ogun ọ̀run sọ ìdè ayé fìdè Pétérù já ìbànújẹ́ ayé mi o ẹ máa jáde lọ ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ ogun ọ̀run sọ ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ ogun ọ̀run sọ bóyá ìdè ayé fìdè Pétérù já ìbànújẹ́ ayé mi o ẹ máa jáde ọwọ́ rẹ̀ dà ẹ láṣẹ ogun ọ̀run sọ ìṣẹ̀lẹ̀ láṣẹ ogun ọ̀run sọ ìdìbàyè fi dé Pétérù ya bàbá ìbànújẹ́ ayé mi o ẹ máa òyà lórí ọmọ ìṣẹ̀lẹ̀ láṣẹ ogun ọ̀run sọ ìṣẹ̀lẹ̀ láṣẹ ogun ọ̀run sọ ìdètàyè fi dé Pétérù ya ìbànújẹ́ ayé mi o ẹ máa jáde lọ lórí ọmọ rẹ níṣẹ́ ó ní àbàkàyà ẹnìkan ọwọ́ tó fẹ́ gbógun lórí iṣẹ́ rẹ
iṣẹ́ ló wà kò gbọ́ wí ní iṣẹ́ ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ gbogbo ọ̀run sọ ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ gbogbo ọ̀run sọ ìdè táyé fi ègbè èwì ìyá ìbànújẹ́ ayé mi ò ẹ̀ máa jáde lọ ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ lónìí gbogbo ọ̀run sọ ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ gbogbo ọ̀run sọ ìdè táyé fi ègbè èwì ìyá ìbànújẹ́ ayé mi ò ẹ̀ máa jáde lórúkọ Jésù ni mo ní. Ogun àìníṣẹ́, ogun àláṣeyọrí, ogun mọ́rìṣe, ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ, ogun ọ̀run sọ. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ, ogun ọ̀run sọ. Ìdè táyé bí ìdè pété ìyá. Ìbànújẹ́ ayé mi ò ẹ́ máa jáde. Oya ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ, ogun ọ̀run sọ. Lórí ayé mi ò ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ, ogun ọ̀run sọ. Oya ìdè táyé bí ìdè pété ìyá. Ìbànújẹ́ ayé mi ò ẹ́ máa jáde. Ìbànújẹ́ ilé mi ò ẹ́. Oya o tó òkú rẹ̀ mi. Ìbànújẹ́ ayé àrọ́mọbí àrọ́kọ àríṣẹ́ṣe ìbànújẹ́ ayé. Let them live your life àríwé ìbéèrè. Oya ìbànújẹ́ ayé mi ò ó ti dára kó jáde sá. Ìbànújẹ́ ilé mi ò ẹ́ jáde. Ẹ orúkọ Jésù Olúwa bá ń ṣẹ́gun ẹ̀ lónìí. Bá ń ṣẹ́gun mo ní tó ogun bá ṣẹ́ ọ̀nà àlà. Mo ní tí ogun bá ṣẹ́ ilẹ̀kùn yóò ṣí. Mo ní tó ogun bá ṣẹ́ ayé rẹ yóò gba dídára. Ẹ porúkọ Jésù ìwọ ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ láàárọ̀ yìí. Jẹ́ kí ogun ayé mi wọlẹ̀. Jẹ́ ohun tó ń dààmú mi tán. Olúwa jẹ́ ohun tó ń dààmú ayé mi dópin. Olúwa jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹlẹ̀ láàárọ̀ yìí. Jẹ́ kí alágbára ayé mi ṣubú yakata. Yóò lulẹ̀. Ọlọ́run jẹ́ kí ilẹ̀ ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹlẹ̀ láàárọ̀ yìí. Kí ìdààmú mi dópin. Olúwa jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹlẹ̀ láàárọ̀ yìí. Kó na orí mi òkè. Ọba kò sì lè sùn torí pé ọ̀run ṣílẹ̀kùn ńlá fún arákùnrin nì. Ẹ porúkọ Jésù bí tẹ́ wà. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹlẹ̀ lórí ayé mi. Jẹ́ ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹlẹ̀ lórí ìrìn àjò mi gbogbo. Ìwọ ìdààmú mi dópin. Ìwọ wàhálà mi ṣègbé. Ó yá ń bolo wà sẹ́. Olúwa jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹlẹ̀ láàárọ̀ yìí ni. Olúwa jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹlẹ̀ láàárọ̀ yìí. Kí ọ̀nà àbáyọ mi là. Olúwa jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹlẹ̀ láàárọ̀ yìí. Kó orí mi gbáre. Olúwa jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹlẹ̀ láàárọ̀ yìí. Kí ọ̀nà mi là sẹ́. Ọmọ Ọlọ́run lanu kó gbàdúrà ni. Orúkọ Jésù kó bẹ́lẹ́dà rẹ sọ̀rọ̀ láàárọ̀ yìí. Let it happen, O God. Mashandi libokofali abo. Libraka tali abo kapa. Let it manifest, O God. Let it manifest in my life, O God. Let me experience your power, O God. Let me experience your glory, O God. Jẹ́ kí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ tí ń múrí ayé ani fún ni. Ìṣẹ̀lẹ̀ tó ń jẹ́ kí ọ̀nà ńlá fún ẹni. Lord, let it begin in my life. In Jesus' name we pray. Is that my sister? Are you still there? Just let me know you are there. Hallelujah. Ẹ porúkọ Jésù. Gbogbo agbára tó lóun ò ní fún mi ṣe. Gbogbo èèyàn kàtólíkì kò ní ṣojú òun. Every power say no, that is not going to be possible. Gbogbo agbára tó lóun ò ní gbogbo májẹ̀mú. Lábẹ́ abẹ́jù ohun tó lóun ò ní gbà fún ìṣeré mi láyé. Olúwa jọ̀ọ́ ṣègbé. Whatever thing that they want to allow you, whatever thing that they want to agree with you, whatever thing that they want you to receive what you are praying for, whatever thing that they want to allow you to get there in life, ohun tó lóun ò ní gbà. Olúwa jọ̀ọ́ ṣègbé. Gbogbo àfìyàjẹni, gbogbo agbára apánilójú o, gbogbo agbára dààmú ayé ẹni,
ìtòlówó ò ní gbà ẹni tó lówó ò ní gbà Olúwa bá mi ṣẹ́ o materi abakata labakatori abakafa. Is that my sister is still there? Oya matori abakatiri bokumbri de kataya. Ẹ porúkọ Jésù da. Oya lórúkọ Jésù. Masida bakada lọ́sù ẹ̀pìrù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa Jésù yìí. Jésù yìí o, ìwọ ló lò mí àtẹ̀jẹ̀ bá mi táyé mi ṣe. Oya Jésù yìí. Jésù yìí o, ìwọ ló lò mí àtẹ̀jẹ̀ bá mi táyé mi ṣe. Oya Jésù yìí. Jésù yìí o, ìwọ ló lò mí àtẹ̀jẹ̀ bá mi ṣe. Oya Jésù yìí. Kábíyèsí. Jésù yìí o, ìwọ ló lò mí àtẹ̀jẹ̀ bá mi táyé mi olùní mi. Ìwọ ló níṣẹ́, ìwọ ló dá mi o, má jẹ́ ayé tú mi dá, má jẹ́ ayé gbé mi dá. Jésù yìí. Yo, ìwọ lọ́lọ́ mi àtẹ̀jẹ̀ bá mi táyé mi. Jésù ìwọ lọ́lọ́ mi àtẹ̀jẹ̀ bá mi táyé mi ṣe. Oya ọwọ́ rẹ dà. Oya gbàdúrà Ọlọ́run tó ṣe fún ọ. Ọ̀rọ̀ rẹ kò ní ìyẹn láyé. Bọ́ ṣe tirẹ̀, ó fún ọ lẹ́nu ọ̀rọ̀ sọ. Jésù yìí o, ìwọ ló lò mí àtẹ̀jẹ̀ bá mi táyé mi. Jésù yìí, màsídàbà. Jésù yìí o, ìwọ ló lò mí àtẹ̀jẹ̀ bá mi táyé mi. Màmá gbàdúrà. Pé Jésù bí ìgbà tí iná mẹ́wù wọ́n ní kó dákẹ́ ó lóhùn ní dákẹ́ àkókò rẹ̀ múre. Ọwọ́ rẹ̀ dà àdúrà sẹ́. Ó ní Jésù o, Jésù yìí. Jésù yìí o, ìwọ ló lò mí àtẹ̀jẹ̀ bá mi táyé mi. Ṣé sẹ́ẹ̀lì kábíyèsí Jésù yìí o, ìwọ ló lò mí àtẹ̀jẹ̀ bá ìwọ ló níṣẹ́. Ojú Lásárù dìde òkú ọjọ́ kẹrin táyé ti gbàgbé rẹ̀ wọ́n ló ti rírun wọ́n ló ti parí fún un. Jésù alágbára gíga abánijẹ́ òní ọ̀run àìmọ̀sílẹ̀ àbàkàbà àjíǹde àti alágbára ayé mi ni. Mo ní Jésù yìí o, Jésù yìí o, ìwọ ló lò mí àtẹ̀jẹ̀ bá mi táyé mi. Ṣé Jésù yìí. Jésù yìí o, bóyá ìwọ ló lò mí àtẹ̀jẹ̀ bá mi táyé mi. Ṣé tó bá bọ̀rọ̀ rẹ lọ láàárọ̀ yìí, tó bá ju rí tìrẹ fún sẹ́. Nígbà tí ló méwù. Àìmọ̀kọ́rí abakari abakasaki abakayálọ̀. Alágbára o, mo ní Jésù yìí o. Jésù yìí ṣẹ́, ìwọ ló lò mí àtẹ̀jẹ̀ bá mi táyé mi. Ṣé óyá Jésù yìí. Jésù yìí o, ìwọ ló lò mí àtẹ̀jẹ̀ bá mi. Óyá àkádòkodò. Ohun tí ayé ti ti bá kọ́kọ́rọ́ ń bẹ lọ́wọ́ rẹ ni bá mi ṣí Olódùmarè. Jésù yìí o, Jésù yìí, ìwọ ló lò mí àtẹ̀jẹ̀ bá mi táyé mi. Ṣiṣẹ́ Jésù yìí. Jésù yìí o, ìwọ ló lò mí.
ọ̀sà bá mi tú ayé mi bóyá bá mi tú ilé mi orí mi ní ayé mi ní àgọ́ ara mi ní bàbá mi má bá mi tú ilé ìwọ ló ní àtúnṣe àtúndá bóyá màkàyà bàbá kàtàkàbà bá mi tú ilé mi Jésù bá mi tú ayé mi Jésù bá mi tú ilé ó yá sọ fún ọ bá mi tú ilé ọmọ mi àmì àyà mi ń kọ́ bá mi tú ayé mi lórílẹ̀-èdè ìgbà ó yá kó tún ṣe sẹ́ bá mi tú ilé mi bá mi tú ayé mi bá mi tú ayé mi bá mi tú ayé mi lórúkọ Jésù bá mi tú ilé mi bá mi tú ayé mi bá mi tú ilé mi Jésù bá mi tú ilé mi. Ẹ orúkọ Jésù ìwọ ló ní mí amakoko ní kò sí ohun tí ò lè fi ọmọ wọn ní kò sí ohun tí Olódùmarè ò lè fi ọmọ ó lè gbà lọ́wọ́ ẹni tó tú ayé rẹ̀ mà Jésù ìwọ tó lómi àtẹ̀jẹ̀ ọ̀rọ̀ ayé mi mo bí wà tọ̀ wá láàárọ̀ yìí kó lè ní ìyẹnjú ni kó lè dára fún mi ní kí ló wá gbàdúrà fún eré ló wá ṣe think you are just playing ó bẹ́ kọ́ lọ́nà kó tú ayé rẹ̀ ṣe ni ohun tí ò yí ọ kó bọ́ dá sí ìwọ ló ní mí ìwọ ló ṣẹ̀dá mi o bá ń torí mi ṣe Jésù ìwọ tó lómi àtẹ̀jẹ̀ ìwọ tó ní mí tó mọ̀ mí ìwọ tó ní gbogbo agbá lọ́wọ́ tó wá gbára bọ̀ ọ́ repair renew begin to repair begin to renew begin to remove bá ń tú ṣe ìwọ tó lómi àtẹ̀jẹ̀ ìwọ tó lé ayé mi lọ́wọ́ ẹ porúkọ Jésù dáadáa ó yá ń bolo wa màlíàndà rabakataria bò pèrò ṣètèlè kàtà ọmọdé ńlá ni kò gbàdúrà ẹni tó ní ọkọ tún ṣe fún ọ ẹni tó ṣọ̀dá rẹ kó bẹ ọ dá sí ìwọ Jésù tó lómi àtẹ̀jẹ̀ bá ń torí mi ṣe bá ń tó ayé mi ṣe gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa mi ní gbọ́ lákòókò máa ṣorí ọ̀fẹ́ láìpẹ́ yìí àwọn ọ̀pọ̀lọpọ̀ gbajúmọ̀lẹ̀ tí wá báyìí also you show yourself to share the other call it in this 4 o'clock now here in the morning aago mẹ́rin àárọ̀ rí so hallelujah also you yourself show that you are here and also you care and also you want to pray so you just have to show it you have to show and I know many of you are far away I get notification I don't care yeah baby it's just a prayer line just a no the Lord will help you ẹ porúkọ Jésù dáadáa ẹ̀yin ogun ọ̀run ẹ fọ́ wọn jáde ohun tí ọ̀tá mi ò fẹ́ pa lọ́lọ́ lórí ọ̀rọ̀ mi Olúwa fọ́ wọn jáde lórí ìtẹ́ rẹ lórí mi lónìí pé yóò dára fún mi bó ti dára fún mi Olúwa fọ́ wọn jáde Olúwa fọ́ wọn jáde pé ọ̀rọ̀ mi ti níyanjú. Let God declare it this morning. And remember one thing I want you to know. If you declare it, the heaven also will agree. So you need to also declare it, so heaven will stamp it. Ẹ gbà fún mi bàbá pé ó ti dára fún mi. Ẹ gbà fún mi bàbá pé mo ti ṣoríire, mo ti lọ́mọ o. Mo ti lọ́kọ. Mo ti ṣoríire. Mo ti lọ́kọ. Ẹ gbà fún mi. Orúkọ Jésù pé o ti ṣoríire láàárọ̀ yìí. Kí ọ̀run kó gbà fún ọ. Pé ọ̀rọ̀ rẹ ti ní ìyanjú. Ẹ gbà fún mi pé mo ti ṣoríire láàárọ̀ yìí. Bẹ̀rẹ̀ sí sọ pẹ̀lú àṣẹ Ọlọ́run láàárọ̀ yìí. Ọlọ́run ọ̀run ẹ gbọ́ o. Mo ti dọlọ́mọ. Ní orúkọ Jésù mo ti di ọlọ́kọ. Ní orúkọ Jésù mo ti rí ìwé ìgbélu gbà. Ó yá bẹ̀rẹ̀ sí pa ní àṣẹ. Bẹ̀rẹ̀ sí fohùn àṣẹ sọ̀rọ̀ láàárọ̀ yìí.
bẹ̀rẹ̀ sí fohùn agbára sọ̀rọ̀ láàárọ̀ yìí. Bó ti dára fún mi, mo ti láṣeyọrí ohun rere, ọ̀nà mi ti bọ́ sí, ọ̀nà mi ti là, ogun ọ̀run ti fàyè gbà mí o, ní orúkọ Jésù. Ọwọ́ mi tó, mo ti lè bá, mo ti rí gbà, mo ti rí ṣẹ́nu ọdún yìí. Ohun tó ń lé mi láré padà o, ohun tó ń dààmú mi tán, with everything that been troubling your life will come to an end. Lift your voice and begin to declare it. Maya baba o shatari bokafaria o, libari bokofende bokofala basudaba. Orúkọ Jésù dára, ìyanu mi ṣẹlẹ̀, ògo mi tàn, ọ̀nà mi là. Olúwa ti gbé orí mi òkè, ó ti ṣe é ṣe fún mi. Mo ti sàn, mo róhun tuntun, mo rí tèmi bí. Ẹ pé orúkọ Jésù, mo ní kó bẹ̀ sí sọ jáde. Ayaba katayaba, ó dán kí ìdè náà já, ó dán kí ogun náà kó dogun ìgbàgbé, ó dán kí ọ̀nà rẹ̀ làṣẹ, ó dán kó orí tiẹ̀ mú láwùjọ èèyàn. Ó yẹ kó ṣe rere, ó yẹ kó kí ọkọ oríire lọ́nà ọdún yìí, ó yẹ kó orí tiẹ̀ ṣe. Ó yá ọmọ Ọlọ́run lánàá kó gbàdúrà, ọ̀nà àbáyọ mi là, ojú ti ọ̀tá lórí ayé mi. Ọlọ́run ti fún mi lẹ́nu ọ̀rọ̀ sọ, gbogbo ayé ó gbọ́. Màtátàtàtà ní abàkàbà. Ó yá lìpẹ́ẹ́rì boko pọ́lì ṣètàlàbò. Àwọn Ọlọ́run lánàá kó gbàdúrà, gbúà lórúkọ Jésù Kristi. Olúwa ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ nínú ayé mi. Ó yá ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ nínú ilé mi. Ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ mi. Ó yá ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Ìgbọ́ ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ mi. Ìgbọ́ ìró ayọ̀ lórúkọ Jésù. Bàbá gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ mi. Ìgbọ́ ìró ayọ̀ nínú ọdún yìí lórúkọ Jésù. Mo wí o, gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Pé ìwé yẹn ti kọ́ sí, kò tí lọ́kọ, kò rọ́mọ rẹ bí láyé. Ó ti dára fún mi o, tẹ́lẹ̀kùn ti jẹ́ ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Màmá ìró ayọ̀ òwí o lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Ìró ayọ̀ lórúkọ Jésù. Bàbá gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ mi. Mi gbọ́ ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Ó di dandan ìró ayọ̀ lórúkọ Jésù. Torí mo sọ fún ọ, gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́. Àìmàkáyàbà ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ mi. Gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Bàbá gbogbo ayé yóò gbọ́ lórí. Àìní ọ̀rọ̀ àbàgà ò tó gbà ládùúgbà. Àìmàkọ́rí àbàkúrò àbàkàbà. Olúwa gbàdúrà ní kọ̀ọ̀kan. Bàbá rẹ yóò sọ fún ọ ní gbangba. Gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ mi. Ó yá ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ mi. Mi mọ arábìnrin tí mo ṣe mọ orúkọ yìí. Orúkọ yẹn ní Bukky. Mo sọ̀rọ̀ pé mo mẹ́ṣà, ṣùgbọ́n látẹ̀kan mi ò gbọ́dọ̀ parọ́ o. Mi ò dẹ̀ gbọ́dọ̀
There's no need for that. There's no need for irọ́. Má gbàdúrà wá gbà ó gbà náà. There's no need for it. There's no need for it. There's no need for someone to just whether I should cook something up. Ọlọ́run ni mí ni àbíwá má gbàdúrà ó gbà náà má sì gbà nínú hallelujah àbí bá ṣe ń gbàdúrà látẹ̀kàn. I don't know whether it's your name ṣùgbọ́n Bùkọ́lá. I ignore it for so long because orúkọ tó so tí mo mọ̀ ni so kò jẹ́ kí n bọ́dà. Mo gbà bí bóyá àbí mo mix ẹ̀ papọ̀ ẹni tí mo mọ̀ yẹn ni mo ṣáà dákẹ́. Ó tẹ̀lé tó máa jẹ́ ẹni tí mo ń wò yìí tí mo orúkọ rẹ̀ ṣùgbọ́n mo ṣe wá orúkọ yẹn mo kú sọ. Mo gbàdúrà fún ọ kí Ọlọ́run kó gbé owó lé e lórí. Ẹ̀kẹ́tẹ̀ ẹni tó bá ń jẹ́ Bùkọ́lá ni mo Bùkọ́lá gan ni Bùkọ́lá. Ọlọ́run kó gbé ọwọ́ lé ọ lórí. Ọlọ́run kó gbé ọwọ́ lé orí rẹ. Ojúmọ́ ṣe tì ọ́. Ohun tí ayé bá ń gbé bọ̀ kọ̀ ọ́ Olúwa dá padà. Ohun tí ayé fẹ́ kó jẹ́ tiẹ̀ lórúkọ Jésù tó lòdì sí ìṣeré Ọlọ́run kó gbé padà fún wọn. Ẹni yìí ò ní dààmú mọ́ ṣàmì dáadáa. Ẹni yìí Olúwa yóò ràn án lọ́wọ́. Ẹni yìí yóò sì ṣe rere. Ẹni yìí Olúwa yóò fi ọ̀nà hàn ọ́. Olúwa yóò sì mú ọ jáde kúrò nínú ìdààmú ṣàmì dáadáa. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Ohun tuntun tó ń bọ̀ kí ọwọ́ rẹ tẹ̀ ẹ́. Olúwa yóò sì fún ọ lẹ́nu ọpẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín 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 lórúkọ Jésù. Hallelujah hallelujah. Mo gbàdúrà fún gbogbo tí ń bẹ nínú àdúrà yìí. Ọlọ́run tí yanjú ọ̀rọ̀ ayé ẹni. Ọba tí ò ń dúdú ti àwọn tiẹ̀. A máa bá ọ sọ láàárọ̀ yìí wá fọ̀rọ̀ lọ́wọ́. Ká má bàa dààmú. Kó má bàa ṣẹlẹ̀. Ká lè jáde. Ká lè bọ́. A sáà fi ọ̀rọ̀ ayé wa lọ̀ ọ́. Ẹni tó ní gbàlèyàn ń fọ̀rọ̀ lọ. A ní ìgbàgbọ́ pé o lè gbà wá. La fi mú ọ̀rọ̀ ayé wa tọ̀ wá. A bọ́ sọ láàárọ̀ yìí bó ṣe ní ká ṣe sọ. Ó ní ẹni tí ń béèrè ní rí gbà. Bó ṣe ní ká kànlẹ̀kùn a máa kànlẹ̀kùn. A máa tó wá tọ̀ wá níwájú ìwọ Olódùmarè. Kójú má bàa tì wá ní bàbá. Kí ayé má bàa kẹ́gàn. Kí èèyàn má bàa ṣe yẹ̀yẹ́. Faragbára èèyàn tí ń nẹsẹ̀ jáde kó má bàa borí. Kí ohun òkùnkùn má bàa ṣẹ lórí ayé wa. Láti fọ̀rọ̀ ayé wa lọ̀ ọ́. Olúwa jẹ́ ká rí ìṣẹ́gun. Ìṣẹ́gun wa yóò dájú. Ohun tá a ti sọ yìí yóò rí bẹ́ẹ̀ bàbá. Ọ̀run kó ṣàánú. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa tó lùgbàlà wa. Àmín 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 lórúkọ Jésù. Hallelujah hallelujah praise the Lord. A fi sọ́kà pé àdúrà yìí tẹ̀síwájú ní Saturday by God's grace. Also there's a prayer tomorrow. Today, this Friday, I'll try my best. But there's a prayer this Saturday by God's grace. And also please make sure you are sharing it. If you don't do that, the angel will not do that. It's our duty to do that. It's our duty to come on a prayer line and also be a partaker of it. I know what I'm saying. I know many of you are part of it. You are part, like is your own.
is part of your life for the work of God. That you believe this your ministry also to be a blessing and also to láti jẹ́ alábùkún fún ẹnìkejì inú àdúrà yìí. I know some people like that. It's part of them, and I know some people they don't really. If it's online, it's online. If it's online, prayer line, so I know some people like that. That's but that's not a child of God. We do. A child of God will be a part of the blessing of God. Want to be a partaker of it. I want to do it. And you sarika ko. I told us many times whether you want to listen or not. It's true. Sarika lo kola ma agba. Ilé wa nbi, and that's wrong. Even even you are not part of anything there. Church you are not part of anything there. When you bad do I shouldn't gbà nìyẹn kò sí bọ́lọ́run ṣe máa ràn yàn lọ́wọ́ nìyẹn o. Yeah, it's true. You just have to be a part of things, be a blessing to things, and that's why you just don't just live your life out. You live your life by the guidance of Holy Spirit, that God will lead you to certain things, and when God leads you, you put all your best to it. Let God lead you to certain things, and when God leads you to it, you be a part of it. So even though it comment on this prayer line, on this very one, if God is not leading you, you don't truly but so just make sure that you are directed by God, not everything. This one, because Ọlọ́run tó fẹ́ bá sọ̀rọ̀ mọ̀ òun wò kò yẹ pé nítorí pé wà bílíọ̀nù Ọlọ́run is watching everything. He sees your heart. He looks at everything in your mind, your thought. Ọlọ́run máa ń ro nǹkan o. God is doing. Ọlọ́run kan wà lásán kan lè sọ ọkàn fún létí ẹ̀ pé you think everything is everything he looks at judge everything. Also better your heart to know your God. Also be a particle of his love for you. Ọgbọ́n ojú mi yóò lọ bá yóò ṣe àgbàdì ìdíkọ̀ rẹ̀ yóò ṣáájú sí. Jẹ́ kí àwọn olùbá rẹ̀ sọ bẹ́ẹ̀ ló ṣe láti ṣe ìlú àmì Jésù láti gbọ́ àdúrà lẹ́sìn